ìwé mímọ́ ní ó dáa ká máa kayọ̀ ọjọ́ wa kó lè máa fọkàn wa sípa ọgbọ́n ni. David Olúfẹ́mi ọmọ Akínsanmí ọpẹ́ là ń bá yín fẹ̀ ní dá pẹ̀lú orí àkàìkàtàn tọ́lọ́wọ́ bá ṣe láyé yín. ọ̀pọ̀lẹ́jọ wáyé lọ́jọ́ ìwà náà ọ̀pọ̀ ti dẹni àná. Olúfẹ́mi òkà gógó ṣọdún máa dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ̀ ọba tó fi ọ́ sáàyè ìdẹ̀ra torí bá méjì kọ́ bí kò sórí ọ̀fẹ́ látọ̀dọ̀ adániwáyé ni. Happy 40th birthday Olúfẹ́mi Adéorí Olúwatóyìn Adúmáàdán ayarere lọ́ọ̀dẹ̀ ọkọ owó baba Ayọ̀mídé bàbá ìjìrì ará ìsokùn ẹ̀dúnjọ bí ọba ọmọ àkàsọ̀tẹ́ gùn yìí ẹ ò ní jábọ́ láṣẹ Ìdùmarè ẹ ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èèpẹ̀ ọmọ Akínsanmí ẹ̀yin lọ́mọ ẹ̀gbámọ lísàbí agbóǹgbò àkàlà ọmọ irin jogun ọ̀la ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ àrídìí ògo lójú ogun ara àké màjò màjòjò lọ́fà ọmọ àjò lọ́fà gbòdìndí ẹni àjọgbẹ̀rú ni yín màjògbẹ̀kọ tó rẹ́rú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn lè bàbá tó bí yín lọ́mọ. Olúfẹ́mi ẹ̀yin lọ́mọ òrùlà ṣèkà ẹni tó ṣe lọ́sọ̀ òní lè fara rẹ̀ lọ ọ̀sán láàsóòtọ́ ilé ọmọ ẹja tí ń gbénu ìbúṣòro ẹ̀yin lọ́mọ aṣẹ́ tí mú mi kíkankíkan ń bí yúnmùyúnmùyúnmù lòrò kéńlé bàbá tó bí yín lọ́mọ. ọkọlọkọ sí ìbélékè ìsà ní sàmù ẹ̀mú ẹ̀ bọ́kọ sí ìbélékè ò bá kú ìsàmù ẹ̀mú ẹ̀ ò ní dópin ẹ ó pẹ́ lókè èpẹ̀. Ọmọwálé àtọmọwùmí ló ń sọ wípé happy birthday to you sir ẹ ò ní bá wọn nájà wéréwéré òkè òkè lẹ́yẹ ń fọ̀hún ẹ ò ní jábọ́ láṣẹ Ìdùmarè.